ọba lọ́la o èé ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ọba lọ́la o èé ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́mọ́ jòdè bá mi. Kí ló wá dẹ̀wọ̀n alágbára ọba lọ́la o èé ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́mọ́ jòdè bá mi. Jésù Olúwa gbogbo ẹ̀dá àwọn tó bá ti gbàgbọ́ wà nígbàlá wọ́n borí èṣù ẹ̀ṣẹ̀ pẹ̀lú ogun ayé àwọn ni olúwa yóò fi sípò nígbẹ̀yìn nínú ìjọba ọlọ́run. Nínú ìwé Jóhánù orí kẹrìnlá ẹsẹ̀ kìíní kejì Jésù ń sọ̀rọ̀ òun lọ pèsè àyè kan sílẹ̀ fún yín tí mo fi yín jọba sí nínú ààfin mi nílẹ̀ bàbá mi ọkọ̀ ibùgbé ló wà. Nínú ìwé ìfihàn ó fi dìrẹ̀ múlẹ̀ orí ìkíní ẹsẹ̀ kẹfà níbẹ̀ ó ti fi wá jọba pẹ̀lú àlùfáà fún ọlọ́run o. Ọba ni wá ṣùgbọ́n nígbà tí Jésù bá dé la ó fi adé ọba òde wa lórí. Pọ́lù apostélì tún fi ìdí rẹ̀ múlẹ̀ ó ti fi adé òdodo lélẹ̀ fún mi èyí ta ó fi dé mi lórí bí mo délé àti gbogbo àyànfẹ́ nínú Olúwa ọba lọ́la o èé ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ọba lọ́la o èé ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́mọ́ jòdè bá mi. Ọba lọ́la o ta ó fi jọba tí yóò ṣàkóso àwọn àngẹ̀lì tí yóò ṣàkóso èṣù àtàwọn ọmọ ogun rẹ ó máa ń bẹ nínú ẹ̀wọ̀n tó lágbára ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tó ti gbé ọba lọ́la ni ẹ̀wọ̀n èṣù tó ti gbé ọba lọ́la ni àgbèrè ló so ẹlòmíràn mọ́lẹ̀ ẹgbọ́ kò jẹ́ kọ́ba lọ́la o kó lè dápá gbé gbogbo àṣẹ ọba ti kúrò ní ẹnu rẹ̀ ìwà ọba kò tilẹ̀ sí lára rẹ̀ mọ́ aṣọ àfihàn ọba ti kúrò lọ́rùn rẹ̀ ẹni tí yóò jọba lọ́la yóò ṣe bí ọba ìfẹ́kúfẹ́ ti gbé ẹlòmíràn dé ìwà ìkàkùn ló so ẹlòmíràn mọ́lẹ̀ àìlèdáríjì ni ló ti sọba lọ́la kan wọ́n sì ń rọ́ dìrodìro lórí okùn ọba lọ́la òkè ló ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ọba lọ́la òkè ti jẹ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́mọ́ jòdè bá mi. Kírísítẹ́nì ẹ máa gbọ́ ìbẹ̀rẹ̀ ńlá yìí a gbọ́dọ̀ dáhùn sí
ohunkóhun tí a bá ti bẹ nínú ayé òun la ó bá wà dé látinú ọ̀run ohunkóhun tí a bá ti sílẹ̀ láyé o òun la ó bá wà tú o láàfin ọ̀run ṣùgbọ́n wa ọba tí a fàṣẹ ọba fún báwo ló ṣe jẹ́ kírísítẹ́nì tábìlẹ̀ ọ́ kí ló wá dẹ̀wọ̀n alágbára ogun kí ló bá èyí wá ọlárun mi o dákun mọ́ máa jẹ́ òde bá mi. ọlọ́run ọ̀run yàrá wa tú wá sílẹ̀ ẹni bá ronú fi wàdà ló máa bọ́ wá ràn wá lọ́wọ́ kà bọ́ o nínú ẹ̀ṣẹ̀ gbogbo agbára ẹ̀ṣẹ̀ ẹ máa já gbogbo ipa ẹ̀ṣẹ̀ kí ẹ ṣe gbé dànù lórúkọ Jésù kí a di òmìnira àyànfẹ́ òkò yàbọ̀ o lè dé ìjọba ọlọ́run ọba lọ́la òkò yàbọ̀ o lè dé ìjọba ọlọ́run kí a lè dádé ọlọ́run ní ìkẹyìn ká lè fi wá jọba pẹ̀lú Kristi Olúwa ọba lọ́la òkò jẹ́ ronú o lè bọ́lẹ̀ wọn alágbára ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́ máa jẹ́ òde bá mi. Ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́ máa jẹ́ òde bá mi. Ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́ máa jẹ́ òde bá mi. Ogun kí ló bá èyí wá ọlọ́run mi o dákun mọ́ máa jẹ́ òde bá mi. Ogun kí ló bá èyí wá ọlọ́run mi o.